kú dédé ìwòyí o, a sì kú ìpalẹ̀mọ́ ọdún. Orúkọ tèmi ni Afẹ̀sùnjá Títílayọ̀, wá láti ilé ìwé St. Peter Anglican Model College Ayégbájú Ilé-Ifẹ̀. Wá láti wá sọ̀rọ̀ lórí àkórí ẹ̀kọ́ kan tí ó wí pé ǹjẹ́ ẹ̀kọ́ àti àṣà Yorùbá rọ̀ wá láti sọ̀rọ̀ sókè fún ẹ̀tọ́ bí? Kí ni a lè ṣe láti jìjàǹgbara ní ọwọ́ òṣèlú onílùú bí? Ní àkọ́kọ́ tá bá ní kí á wò, kí ni à ń pè ní sọ̀rọ̀ sókè? Ní ìwòye tèmi, ìsọ̀rọ̀sókè jẹ́ ohun tí a ní àǹfààní sí, ẹ̀tọ́ àwa ènìyàn, ohun tí ó tọ́ sí wa tí a lè sọ láwùjọ. Fún àpẹẹrẹ, tí àwọn ìjọba wa tí wọ́n bá sọ ohun tí kò tẹ́ àwa lọ́rùn, tí kò dùn mọ́ wa nínú, ẹ̀tọ́ tiwa ni láti sọ̀rọ̀ sókè, ká ṣe ìwọ́de, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé ohun tí wọ́n sọ kò tẹ́ wa lọ́rùn. Nítorí náà, sísọ̀rọ̀ sókè máa ń ràn wá lọ́wọ́, ó ràn wá lọ́wọ́ láti sọ̀rọ̀ sókè, ó ràn wá lọ́wọ́ láti gba ẹ̀tọ́ wa. Sísọ̀rọ̀ sókè máa ń ran ni lọ́wọ́ láti gba ẹ̀tọ́ ẹni fún ènìyàn. Nítorí náà, àṣà àti ẹ̀kọ́ ó fi ọwọ́ sí sísọ̀rọ̀ sókè ní ilẹ̀ Yorùbá. Tí a bá ní ká wò láyé òde òní, àwọn olùkọ́ ti ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nípa sísọ̀rọ̀ sókè. Ohun tí ò bá tẹ́ wọn lọ́rùn kí wọ́n máa sọ̀rọ̀ sókè láwùjọ. Bóyá ní ilé ni o, bóyá ní ilé ẹ̀kọ́ ni o, nílé ìjọsìn ni o. Tí wọ́n bá ń sọ̀rọ̀ tí kò bá tẹ́ wa lọ́rùn, a lè sọ̀rọ̀ sókè ká ní pé báyìí ló yẹ kó rí, báyìí kọ́ ló yẹ kó rí. Nítorí náà, àṣà àti ẹ̀kọ́ wa ó fi ọwọ́ sí láti sọ̀rọ̀ sókè láwùjọ ní ilẹ̀ Yorùbá pàápàá jùlọ. Kí ni ohun tí a lè ṣe láti jìjàǹgbara lọ́wọ́ àwọn òṣèlú onílùú bí? Ohun tí a lè ṣe pọ̀. Ní àkọ́kọ́, a lè ṣe ìwọ́de. Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, tí àwọn ìjọba tí wọn kò bá sanwó òṣìṣẹ́, ẹ̀tọ́ tiwa ni láti daṣẹ́ sílẹ̀, ká ṣe ìwọ́de, ká sọ fún wọn wípé o, ẹ̀yin ìjọba, ẹ nílò àti sanwó àwa òṣìṣẹ́. Sísọ̀rọ̀ sókè ó ṣe pàtàkì. Nítorí náà, ohun tí a lè ṣe láti jìjàǹgbara lọ́wọ́ àwọn òṣèlú onílùú ni wípé ká da iṣẹ́ sílẹ̀, ká lọ sínú ìwé ìròyìn, ká sọ fún àwọn akàròyìn kí wọ́n bá wa sọ̀rọ̀ sókè fún àwọn òṣèlú, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ tí wọn ò bá wa lára mu. Nítorí náà, tí a bá lọ sórí ìwé ìròyìn, tí a bá sọ fún wọn pé nǹkan tí àwọn adarí wa sọ leléyìí o, kò tẹ́ wa lọ́rùn, nítorí náà ìyípadà máa wà. Ohun tí a lè ṣe, tá lè fi jìjàǹgbara lọ́wọ́ àwọn òṣèlú onílùú nìyẹn. A lè da iṣẹ́ sílẹ̀. Fún àpẹẹrẹ, bóyá àwọn ìjọba tí wọn kò sanwó àwọn tíṣà, olùkọ́ tí wọn kò sanwó olùkọ́, àwọn olùkọ́ lè daṣẹ́ sílẹ̀ kó má lọ sí ilé ìwé láti kọ́ ọmọ. Ẹ ṣé gan ni.